Funmilola ni mo wá o. Ayọ̀ Olúmáyọ̀ wá orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Ẹ bá ń kágún lẹ́yìn jú o. Onínú rẹ̀ lọ́kàn ire. Ayẹrẹlẹ́dẹ̀ ọkọ̀. Funmilola Taiwo ni mo ń ké sí. Ayọ̀ Olúmáyọ̀ wá Taiwo. Mama royalty. Mama masterpiece. Mama Zenith mọ́ jókòó mọ́ yọ̀kọ́ mọ́ dágọ́jọ́gọ́jọ́ ọdún ẹ̀ lóde adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba kọ́dá ayé o ọba ṣẹ̀dá ọ̀run ọba tó dá ọ sí dọjọ́ òní ọpẹ́ làwọn fojú ẹni dá ìdúpẹ́ làwọn fojú ẹni ṣe fọba tó láyé ó pa ọmọ bí ẹyin ojú ó jẹ́ kó wà láyé ó tún wà láyé Funmilola orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo ó yá kí n sáré ní bọ́lọ̀ bàbá tó bí ọlọ́mọ ìmẹ̀sí lé nílé o ìmẹ̀sí lé nísẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ arépo dé ìlúbọ̀ ọmọ afẹ́ràn júṣù ọmọ afẹ́pọ̀ júṣù ọmọ olóbì tó sọrú ẹrú ẹ̀ ọmọ olóbì tó sọrú kẹrùkẹ́ èyí tó fẹ́ ní àwọn sẹ́rù ẹni èyí tí ò fẹ́ ní àwọn sínú igbó ọmọ ẹ̀kọ́ àfijẹ́ òótọ́ lóbi o òdodo ní ọmọ ètò kú onírokòríà ké má pò dání ni wọ́n kó kí bàbá tó bí ọlọ́mọ. onírokòríà ké má pò dání ọmọ ẹranko àfijẹ òótọ́ lóbi wo ọmọ abẹrun jájá máa wọlé kó mọ rọrọ ọmọ ẹlẹ́pọ̀ gùdúgbàdà ọmọ aráyìn rọyìn fèèpo yọnu ọmọ àwòkótó kò bọ̀ ó fòsì mi lọ pẹ́fọ̀ ọmọ abẹrun jájá máa wọlé kó mọ rọra àyà wọn lọ́yàn lé o ọmọ olùpọ̀ ọmọ tẹjúmọ́lá ọba ọmọ ajẹwùjọ ọ̀tún ni wọ́n kó kí ọkọ tó fi ọláyà Funmilola orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo ọdọọdún ní lásán lọ́gúnlọ́gún ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ ìwòye àmọ́dún àwọn ní fi ọ̀sà wá tì ó nílùgbàdì àìsàn ọkọ rẹ̀ ò ní kú àwọn ọmọ rẹ̀ ò ní kú láṣẹ Elédùà ìbànújẹ́ ò ní wọlé tọ̀ ẹ́ ayé rẹ̀ alóyìn ayé rẹ̀ aláyọ̀ ayé rẹ̀ aládùn èmi Portable alága ni mo ń kí ọ pé happy birthday to you o